ènìyàn bá dúró ọgọ́rin ẹsẹ̀ ló jẹ́. mo jó lókun mo bòkun rẹ́mi mo jó lọ́sà mo bọ̀ sàwẹ̀. mo wẹ̀ lọ́sà tán mo ká sọ kọ́ra. ọ̀yá òde orin ewì yá ẹjáre lé ọmọ ọlọ́jọ́ bí ẹjáre lé pàdé mi ẹni re. bàtà òsì òde ọ̀yà ẹjáre lé ọlá oyè rótìmí Benjamin Ọládipúpọ̀ ni mò ń bẹ́rí fún. olówó orí mọ̀rúfà tó gbóhùn mi. bàbá rẹ̀ olúwa Christabel adọ́gbadélẹ̀ bí ìrù ẹṣin. aláṣẹ àtolùdarí Christmas Ventures. arẹwà ọkùnrin yìí lọ́lá olódùmarè ò ní kánjú kú orí òní sí ẹ lábíkú àgbà. protest tó o bá ń gbóhùn mi. wọ́n fi ìyàwó rẹ̀ ọ̀wọ̀n pẹ̀lú rí olúwa náà ní fèyí kì ọ́ bí ológun ẹrú náà ní fèyí kì ọ́ bí ọlọ́gbọ́n àwọ̀fà. wọ́n ní àtijọ́ pé sọdún èyí náà ká tún jọ ṣe èyí tó pọ̀. ọmọ ọláòyè kí mọ́ bá a ṣe wọ́n. ọ̀yá járe ìlú ọ̀yàn ọ̀yá járe olùkó. kí n wá fẹsẹ̀ kan yà sílùú ẹ̀gbá kí n lọ kí wọn. ilé ọmọ olùkó àlá ìlú mo mú téńté mo mú jọba. àlìkáfìrí aráàrò kò ládé. olùkó àlá ìlú mo mú téńté mo mú jọba. mo mú tàlàlà mo fi joyè mọ̀jẹ̀. èèyàn tó bá sọ olùkó pẹ̀lẹ́ irú wọn lówó wọn bímọ. èéwù yẹn délé bàbá yín ó dọ̀tun. àṣẹ̀gùn ti dóhùn adòtú bá ń tẹ́. ó ní o méwu yẹn dèmí èwù yẹn gba yìí ó jọ̀tún lọ. ilé ọmọ olùkó mo mú téńté mo mú jọba. mo falala mo fi joyè mọ̀ rẹ̀. ìlẹ́rò tẹ́ẹ̀sì ọmọ àṣìgbà tó ń bẹ lọ́nà tòmù. kẹ́tẹ́kẹ́tẹ́ lọ yágùn délé ra. làkúnmí lọ yágùn dájàṣẹ. ẹ̀sìn ọ̀yádolú lọ yágùn délé èkó. tẹbí lẹ́fí jọ́mọ onípò gbà tẹ́tẹ́. lẹ́fí jọ́mọ olùkó gbà rárá bí ọwọ́ aṣọ. ògùrù tó ti lé àjàṣẹ wá ọmọ lápọ̀ lóye. ọmọ ọ̀yádọ́sì ọ̀yádolú nílé adéyẹmí adéọlá. bàbá àtìyín bímọ títí ó sọ gbogbo wọn lórúkọ. ó ní ọ̀yábísí ọ̀yádẹ́ǹdé ọ̀yákájọlá ọ̀yásúnmọ́mi. àyìnkẹ́ èkó àjàdí ìkó àjàdí ìkó àṣàkẹ́ ìkó àlàní ìkó. protest ọmọ ọ̀yádolú ọmọ ọ̀yátinúkẹ́. rótìmí ilé ọmọ ìyẹ̀rú ọ̀yàn ìyẹ̀rú ọ̀yàn tí mo fíràn mọ́jàre ọ̀yàn wá fi lẹ́yọ̀. èrò jẹ́wọ́ títà mo tà tán. wọ́n á ní sísan ló san ìyẹ̀rú lóde ògbógi tí ń suná kankan. ògbógi balẹ̀ tí ń tóògùn. àríyáyá ni ti yá àríyọ̀yọ̀ ni ti yọ̀. iná ní sàáyá ná ọ̀yá káyọ̀ fòyàyà ṣe tiẹ̀. o ò ní bá wọn tójú ilẹ̀ mọ́lẹ̀. o ò ní tẹ́ lójú àwọn olólùfẹ́ rẹ. àwa ní lápá àti bàbá kámámà ní ti yeye òyájẹ́ rẹ̀ gbá abẹ́ òkúta lọ. ilẹ̀ ọmọ eríjọ ogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ó kárí ọmọ àrídìí ògo lójú ogun lákéjọ bí. ọmọ asẹ́tìnúwé kíkan ìsàlẹ̀ oró wọn sì máa dùn yùngbàyùngbà. ẹni fẹ́ mọ láké ẹgbẹ́ òrèlé aké. èèyàn tó bá fẹ́ mọ lóko kọ́rànà òkò. ẹni bá fẹ́ mọ lẹ́gbàá tó bá dóhùn kó sànà. ṣé bẹ́yìn lọ́mọ lọ́rọ̀ ọmọ òlùkù. àwọ̀ egúngún lobìnrin lè ṣe àwọ̀ gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. olówó orí ọmọ wù mí. àgbo fọwọ́pá ó ní tirẹ̀ àdàgbà ó mu ní tòsè. kó dàgbà kó dògbò ó ti wá wù kó pẹ́ láyé tó o ní mọ sàré ọmọ o sì ní fìṣẹ́ lògbà. ó yá kó gbó bọ́mọ owó tí gbó ń lé arọ́. kó dàgbà kó ferigi jóbi. bàbá Christabel lọ́lá olódùmarè ò ní kánjú kú. ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ẹ lóúnjẹ ò ní bùrìbùrì jójó ìyà. olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n mọ́fì pẹ̀lú rí olúwa dọ́tà lónìí fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní bèjì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.